lórí àwọn tí ó jẹ breakfast lónìí bàbá ẹgbà ọpẹ wa lórí àwọn tí ó mọ pé lónìí side chick làwọn àwọn kan ń bẹ lẹyìn ìsẹ ni àwọn ń bọ lọkọ fẹ àwọn ń bá láyà fẹ olódùmarè ẹgbà ẹyin wa lórí àwọn tí wọn ó block ká lè post real boyfriend àti real girlfriend olódùmarè ẹwọ ẹgbà ẹyin wa lórí àwọn tí ó ra gift fúnra wọn àwọn èèyàn ò fò tí wọn wà wá bí orí social media tí wọn sọ fáwa pé ẹnìkan ló rà fáwọn jésù yìí o ẹ mọ gba ẹyin wa lórí àwọn tí ó wọṣọ pupa tí wọn wà pọnyan bíi náà run àpáàdì lónìí kábíyèsí ẹgbà ọpẹ wa lórí àwọn tí wọn ò jẹ ìgbájú ìgbámú ó ti yẹ yí ìgbájú kan wig kan ni valentine gift kan ni kábíyèsí ẹgbà ẹyin wa lórí boyfriend òsì boyfriend òfò tí ó tún toast ti valentine vendor kábíyèsí o ẹ mọ gba ẹyin wa lórí àwọn tí ó wà lóyún ẹsìn lónìí tó wá jẹ pé lẹyìn oṣù mẹsànán àbùkù olóròǹgbò àbùkù aláta yorùbá ni wọn ò padà ṣe kábíyèsí ẹgbà ẹyin wa lórí àwa tó jẹ pé là ń ṣe láti bí ọdún mẹfà wá a mọ pé lọjọ kan báyìí náà ẹ sì ju àánú wà ẹ fún wa ní egungun ìyá tiwa jésù ẹgbà ọpẹ wa ṣé wàá rí lórí àwọn kan tó jẹ pé tẹdí bíi ẹnà fẹ ṣùgbọn sì gidi lówó boyfriend wọn ká kábíyèsí o ẹ mọ gba ẹyin o àwọn kíndọ̀mù tí ó wà á dàrú lónìí tá a gbàdé lọ́wọ́ aládé tádé ó sì bọ́ lórí adé mi bàbá mi ẹ dákun o ẹ mọ gba ẹyin wa lórí àwa tó wá jẹ pé ọdọọdún là máàkì register singleness àtúntì máàkì ẹ lọdún yìí ọlọmọjà máàkì ẹ lọdún tí ń bọ kábíyèsí ẹ mọ gba ẹyin wa ẹ gbọ́ pé wa ẹ gba ẹyin wa ṣe wá rí ẹsùn sì mọ́ wọn lónìí ṣe mọ̀ pé òní náà ni valentine òní náà sì ni wednesday eru èní làwẹ̀ kristẹni onígbàgbọ́ bẹ̀rẹ̀ padà dá tẹ́ ẹ bá ṣe ẹ ṣe ní ṣókí báyìí lọ bí oge ẹ mọ̀ fi ti yín dínà dúà lọ́dọ̀ olódùmarè tó ti yé eyín báwọn àwa àmọ̀pá ní jésù alólùwà ẹ bá sì ti lọ́lọ́run ó ti lóhun gbogbo kò ní jù bá ń lọ á sàmọ́dún o ire o.